I felt so happy today. I don't even know how happy I am, but I am so happy. If I have to pick percentage for my happiness, I think I'm going to pick like 180 over 100. I am so happy. This is a blessed day. And alhamdulillah, we chose this day and the day came and it's going to go. So alhamdulillah that this date is going to be so fabulous. Everybody is going to be happy. It's going to be a nice day and it's going to be a nice party. So, Saya 15. What would you say you love most about a person? That you will say that has saved your life. She's an inspiration, really. Because she's one of those people, apart from my mom, she's one of those people who actually made me know that there's nothing you can do in this life without God. As beautiful as she is, if she has not prayed all her salat, she's always very uncomfortable. And sometimes if she didn't see me pray, she'll be telling me, have you prayed? When did you pray? So I'm so conscious of it too. And because of that, I can tell you that when I don't pray, when I don't observe my salat, I don't feel comfortable too. So she's a great inspiration to me. So what I love most about her is that, as far as life is concerned, we talk about everything that is beautiful in life, she's got it. Houses, cars, jewelry, clothes, beautiful clothes. What she has most, that is most important, is the fact that she serves God. And when you serve God, you've got it. So can you tell us who you're wearing? We know your Ashanti is a choice. Yeah. So can you tell us who you're wearing? From your clothes, your makeup, everything. Everybody knows my sister is a dweller. Everybody that way. So today, I said today, nothing is too heavy. Ladies and gentlemen,
Baola se soro si. Hinta mame bo bo si waju. Ekia kapa kapa la jo, iwali ama bola ho. Kato mame bo bola oya, ebori ayo. Ekoni ayo pe wale Ola ta bi eni eni e se ku Ekoni ayo pe wale Oh, my desire.
Oh,
iṣẹ́ ní ìlú náà ìyá. Láìdé mọ̀ pẹ́nu. Iṣẹ́ kí ní pẹ́ ní Nàìjíríà tó bá sọ́ra. Ó pẹ́ tó bí ojú, ó bú wá mú wá. Ó gbé dání, ó gbé dání. Wà á ní iṣẹ́ kí ní ṣe ní Nàìjíríà. Àyìnbó ọ̀rọ̀ bá láwọn ni a wá gbé dání fún ẹ kọ̀ọ̀kan. Adébọ́lá ọmọ bí sí ìrírí. Ọmọ mi aláṣọ orí bí. Ilé kíkọ́ gbà nílẹ̀ yìí. Èjì ò bá tẹ́gbọ́, owó wọlé, a máa kọ sórí ilé kíkọ́. Àyìnbó wá sí ìhùn gbogbo wọlé fi ṣe dáadáa. Ayé àtijọ́. Ìwọ́n máa ń pa lówó, máa ń lówó tọ́pọ̀ kékeré bá wọ́n kọ́rí. Àkàrà ní kì í jẹ. Pàṣẹ́yìnbó, ayé ẹsẹ̀ ìmá ti yàtọ̀. Àyìnbó yóò mọ kékeré tó pé dání. Wọ́n dẹ̀ ní iṣẹ́ abálóba àríkà owó ńlá wọlé. Èèyàn tó bá máa jí wọlé. Ó fi pa mọ́ṣẹ́. Ó kọ́lé fún àwọn ọjọ́ ẹ̀. Mo mọ̀ pé ń jókì ní mẹ́jọ lásán. Mo mọ̀ pé ń jókì ní mẹ́jọ lásán. Mo rọ́ wọ́n mọ̀ lọ́mọ ìgbé kọ́ ọ̀là òun mẹ́jọ lásán. Ìlà ẹ̀ yìí.
so allow akuba ti ba ti ni egbe olodun tobi e kan ba skip me allow akuba 1 2 3 go egbe olodun tobi e ka ni de duro koko akajo kori ojo bi 1 2 3 go happy birthday happy birthday happy birthday to you happy birthday to you. Thank you very much thank you monde Oluwa ye fuji o ara bambi Ibeyin la layo ni ta o oro mi du ni gbe Papa mi ku yo ni mu odo Baba te ni du e po e pa emi ma yo ayo Ibeyin la layo ni ta o oro mi du ni gbe You know what you don't want to say that? Say that to who I'm on the I'm on the say that at 50 Congratulations to all of you here Saida 50 Oku oriri amoge Saida Congratulations o kiye kiye Saida yi de buwa yepe Kose fa wa saya Abeni ala wa baba fun Kasa mi ane ye mune Saida 50 Omo ba lo fun dodo da wa mi laye Saida 50 on my Saida O fe te wa Eyin ore Eya mi ni seju pere E si ba mi fi kale si na mo be E je ki Saida tu jona Joke E ba mi ni suru na Ajabe, eni suru na. E je ko wa na won boy. Kon ba si bi kon jono. Saida tu omo be. Ri ri ri. Ri ti ro ri shi ri shi. Ri ri ri. Ri ti ro ri shi ri shi. I need to know Babu te lo kere Tori ba ba ni titi Ari bi won ko de ni le je o Adu be ri
Rashida, Robo, Mami, Saida, Tobi, Tobi, Saida, Tobi, Robo, Mami, Saida, Tobi, Saida, Oku, Obi, Saida, Tobi, Oku, Obi, Saida, Tobi. Oh, yeah, I'm going to go to the
pàdé orí yọ. Ẹ má dé o sọ fún mi. Ìpàdé káwọ́ pé ẹ̀ orí yọ. Pàdé orí yọ. Come on.
Okay.
Audrey from Chuku, ready to go. Okay now. Okay. Push up kọkọrọ mọ́tò yìí jíìpù ní ewu mọ̀wéyá jíìpù ní mọ̀mọ̀ sọ́ọ̀lì ọ̀pọ̀ tí celebrant bá ti fẹ́ wọlé lẹ́ẹ̀kan sí díje bc bóyá fi sí wọn lára. I'm like that.